Africa Content TV. Láti bí 25 years lọ ti máa fà á. Súnmọ́ síbẹ̀ àwọn ń lọ sẹ́yìn ní tiwọn. Bí kò máa fowó ta tẹ́tẹ́, àbí kò máa fowó kúkú mo máa sùn. Àwọn táwọn fi tiwa ṣe dáadáa. Ẹ wá bínú àbá ọ̀ṣọ́ táyé kí ló dé. Tẹ́ẹ̀bà ló tẹ́ẹ̀fẹ́ náà mọ́. Ẹ má máa fẹ́nu náà kí wa. Àtàbárí à ń pọ́n ilé, à ń promote tẹ́ẹ̀bà á ní ṣe wọ́n. Kí ló dé tẹ́fẹ́ máa bà wá jẹ́? Àwọn kí n bójú pààyàn ọ̀rẹ́ nínú olóhùn. Tàbárí ni a máa ń pọ́n ilé. Àtẹ̀sọ̀lẹ̀ wa lè fi bá ọjà lè ṣe ń takura. Àtẹ̀sọ̀lẹ̀ wa abẹ fún yín ẹ̀yin lẹ́yìn bọ́ọ̀lù lè ṣe tiwa. Tí ó bá gbẹgbẹ pé ẹ máa kọra mọ́ra o. Mo ti kọ nínú olórin wa ẹ̀ṣọ́ táyé. Wípé mo dúpẹ́ tẹnìkan ò bá jẹ. Kí ti tèmi ó lé dá. Èmi ò lọ síwájú kéèyàn má lè tèrè. Àyànmọ́ ẹ̀dá tó yá ni yóò dá. Ó dáyé o. Ó tẹ̀dá báyá ni yóò dá. Ẹ̀sìn ni o. Tẹnìkan ò bá jẹ. Èmi ò lọ síwájú kéèyàn má lè tèrè. Ọ̀rọ̀ àníyàn ọ̀rọ̀ dákun ọ̀rẹ́ mi ìyàgò wọn. Gbogbo ní owó kẹsàn ló lù rọ̀ lójú ni. Ayọ́lẹ̀ rẹ̀ bí tó bá ti lù wá rẹ́gbẹ́. Àti láti lù ní kí wọ́n máa wá lọ́wọ́ rẹ̀ wá. Àbùsọ̀bùsọ̀ tí wọ́n bá ti lọ́dọ̀ àbáyọ. Aṣọ pé o fẹ́ mi torí pé o fẹ́ jà mí padà. Ẹni wáyà tí là ń ṣe wí. Àyànmọ́ ẹ̀dá báyọ̀ ni yóò dá, ó dáyé, ó tẹ̀lé báyọ̀ ni yóò dá ẹ̀sìn ni o, ẹni kọ́ bá jẹ. Èmi ò lọ síwájú kẹ́hìn bá lè pè é. Àyànmọ́ ẹ̀dá báyọ̀ ni yóò dá, ó dáyé, ó tẹ̀lé báyọ̀ ni yóò dá, ọ̀nà mi. Ayì, oní tí wọ́n ní lẹ́jọ́ pé ó ti rẹ̀ ní kọ́nà. Bẹ́ẹ̀ ẹnìkan ní kí nípa tó jù sí ẹ lọ. Tóní tó wáyà owó padà wá ní. Èyí tó ní tó sílẹ̀ tó òníyà tó bàtí lára lóbi sí owó padà wá ní. Àyànmọ́ ẹ̀dá tó dá ní yóò dá ó dáyé ó tẹ̀dá báyọ̀ ní yóò dá àbẹ̀tọ́. Àwọn ìjọba lọ síwájú ẹ̀ wọ́n lè pè é. Ó tẹ̀dá báyọ̀ ní yóò dá àbẹ̀tọ́. Yorùbá ẹni ló wá ẹbí tó ní báwọn olóògùn àti ga. Báyé wọ́n náà àti làpò ní báwọn tó gbèsè rárá. Lórí kẹ́ni ló dá níṣẹ́ ni yóò máa ṣe lára. Kò ṣe kò tún ní jẹ lóògùn náà ó ṣe. Àyànmọ́ ẹ̀dá tó yá ni yóò dá ó dá yẹ. Òǹdùnà báyọ̀ ni yóò dá àdàpọ̀. Láti gbọ́ ìbàjẹ́. Ìpàdé wà lórí títì nígbà yẹn. Ìpàdé ti ń bẹ lórí títì nígbà yẹn. Bàbá rí àpọ́n ilé. Ẹ̀yin lọ́mọ tẹ́ ẹ ṣe ètí lóbi jó. Ẹ má kọ́ra mọ́ mi ìṣú wọn. Ẹ má ká mọ́ mi jọ̀wọ́. Ẹ̀yin lọ́mọ tẹ́ ẹ ṣe ètí lóbi jó. Ó kí ni tèmi pẹ̀lú tí? Kí ni tèmi pẹ̀lú tí? Kí lájọ jẹ, kí lájọ mu, kí lájọ tó tàbí? Aládàáwò máa yá sọ̀dọ̀ mi o. Aládàáwò máa yá sọ̀dọ̀ mi o. Aládàáwò
ṣe ohun tí mo fẹ́ ṣe. Mo ti jọlọ mọ́ ọ lára. Mo ti ṣe ohun tí mo fẹ́ ṣe. Èmi ọmọ gbẹ́dọ̀, mo wá wọṣọ gbẹ́dọ̀, mo wá kẹsì gbẹ́dọ̀. Ó wá sọ sí ìṣe wọn gbẹ iná. Ọmọ tó bá sí nìkan wọn gbọ́. Ó wá bọ́ sí ìṣe wọn gbẹ iná. Ọmọ tó bá sí nìkan wọn gbọ́. Mo ti ṣe ohun tí mo fẹ́ ṣe. Mo ti jọlọ mọ́ ọ lára. Èmi ọmọ gbẹ́dọ̀, mo wá tàbí ìlú mọ́tò. Mo wá wọṣọ gbẹ́dọ̀, mo wá kẹsì gbẹ́dọ̀. Ó wá bọ́ sí ìṣe wọn gbẹ iná. Ọmọ tó bá sí nìkan lọ́wọ́. Ẹ̀yin tó ń kọ́ sí wọn, ẹni sùúrù kẹ̀lẹ́ dáyé pẹ́ni o. Ẹ̀yin tó ń kọ́ sí wa o. Torí tọ́wọ́ kọ̀bọ̀, tọ́mọ̀ máa tọrọ tọ́ bá wá sílé yín àbí tọ́ bá sọ́fíìsì yín. Ẹ má tẹ̀lé wọn ò ní rẹ̀yìn láíláí. Ẹ̀yin tó ìjọba lóògbé, ẹ má ṣe dáhùn lóhùn ọba sí. Ẹni títí ẹ ti bàjẹ́, ẹ má jẹ́ okò náà wọ́n sí. Ẹ má jẹ́ kọ́kọ́ bá yín ẹ̀yin ẹ má jáde ẹ̀yàn ọmọ ológo. Ìlara náà ṣe bá a sí. Ìgbà dájà o, náà bí tọ́ọ̀bù ìyẹn ló ń ta wọ́n lára ní tiwọn. Ìgbà dájọ́ àti wọn bá gbà mú mọ́ ló ta wọ́n lára ní tiwọn. Bẹ́ẹ̀ bá bí wọ́n pé kí la ṣe. Àwọn kan ti rojọ́ rí. Wọ́n nígbà tí mo kọ́lé sórí ọdẹ estate tí mo ṣílé. Ẹgbọ́n mo kọ́lé mo ṣílé ṣé ti fáfi kọrin sófà jà ní. Ẹgbọ́n sófà jà àwòrán sí. Alájà ilé wá sí ìwọ̀n kan. Àsọ̀rọ̀ ọlọ́kọ̀tà àwọn pariwo. Mo wá kọrin pé wọ́n kọ́lé mi bí ló kọ́ ẹ̀ sí. Èso àníkọ́. Èso àníkọ́. Wọ́n kọ́lé mi bí ló kọ́ ẹ̀ sí. Èso àníkọ́. Mo tún wá ṣe rẹ́kọ̀dù. Ṣé ẹ ló ń gbé wọn ní? Mo ṣàdúrà fúnra mi, mo ṣàdúrà fẹ́yìn fans rẹ̀ nísìn. Mo ní pé adániwáyé kò bá gbẹ́rù ẹ̀ mọ́. Adániwáyé kò bá gbẹ́rù ẹ̀ mọ́. Ó ní kì í sà, kó máa jẹ́lẹ̀ mú ẹ̀kú. Ilé ìwé òṣèlú ẹ̀kútẹ̀ nítorí bẹ́ẹ̀ kò ṣe rárá sí ilé pé òní náà yóò ní báyìí sí kọ́kọ́ fún. Ẹ̀gbọ́n sí mi. Láìsí ní gbogbo oṣù rárá àti ilé pé òní náà yóò ní báyìí sí gbọ́gbọ́n fún. Ó yà sọ gbogbo onímọ̀dọ́ mi kọ̀ ìwà rẹ̀. Ẹjọ́ ìfipamọ́ ẹ má jẹyẹ lẹ́nu ẹjọ́. Ẹ lè ta àwọn ṣubú. Àwọn náà ti di ìṣubú, àwọn náà fọnà odò, àwọn náà fọnà àti gòkè odò kábàárà tó jáǹtì wa. Àti gòkè odò kábàárà tó jà ní tiwa. Bàbá ọjà, ó ìyàwó. Orí mi jà fún mi. Ìfọ̀ náà làjà fún ẹ. Ìgbà tó ti dàrú mọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀ bínú orí mi èso mú kí ló dé. Lẹ́sẹ̀ bínú orí mi jọ ẹ lọ ṣọ́ra yín bẹ́ẹ̀ bá fẹ́ kàn bínú yọ̀. Mo ti fẹnu gbára mi lẹ̀ tipẹ́tipẹ́. Mo ti ń kíkù yín tipẹ́tipẹ́ èso mú ẹ ní sí i dáadáa. Mo ní kí ni mo ṣe tẹ̀bí bí ìtẹ̀bí o. Èmi ni mo ṣe tẹ̀bí ìtẹ̀bí. Kí ni mo ṣe tẹ̀bí ìtẹ̀bí o. Bọ́ọ̀rẹ́ sì kí wá ní mo ṣe fẹ́rù àṣàṣà. Ọ̀sùn kí wá ní mo ṣe fẹ́rù àṣàṣà. Kí wá ní mo ṣe fẹ́rù àṣàṣà. Kí wá ní mo ṣe fẹ́rù àṣàṣà. Kí wá ní
mo ṣe bẹ̀rù máa ṣàṣà. Ìwọ ni mo ṣe bẹ̀rù máa ṣàṣà. Ìwọ ni mo ṣe bẹ̀rù máa ṣàṣà. Ìwọ ni mo ṣe bẹ̀rù máa ṣàṣà. Ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n ní mo ṣe bẹ̀rù máa ṣàṣà. You are the most valuable Sansa. You are the most valuable Sansa. Guru ma wo gbe to akọyin wọn bá mọ̀ pé wọ́n bá. Ẹ̀yẹ máa bí inú kiri o, Òṣogbo òbí àwọn àlànà. Ẹ̀bá làwà lónìí ọ̀tá. Wọ́n tún retí mi lóko, ìyẹn lọ́la, tó bá di Wednesday, wọ́n retí mi Ìbàdàn, Thursday, ọdún ayé ẹ̀rọ, Friday, abakọrin, Saturday, abakọrin, wọ́n Sunday. Ẹ̀yin máa dúkù mi èso kó máa sùn. Ìwọ́n sí rájọ̀. Ọ̀gbẹ́ni àti ìrásọ̀ wa. Ti dàrú mọ́ iná, ẹ má kọ́ra mọ́ mi rẹ̀ sínú ọmọ bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ sọ pé wọ́n ní sẹ́sẹ̀ fújì náà ni mò ń ṣe. Ẹ̀gbọ́n tí mámọ́lé mọ́ lè bá a sùn. Ọlọ́run yìí ni bàbá àárọ̀ kí bá sùn. Àwọn ti dẹ́mọ̀, ẹ bèrè tó fi pè mí wá bí. Àwọn tó so pé lánàá, ẹ bèrè tó fi pè mí. Àwọn tí ìjọba, ẹ bèrè tó fi pè mí. Àwọn tá a máa ṣe fún náà láyé ìsúpẹ̀ bèrè tó fi pè mí kọ́rẹ́nsì. Wọ́n ò fi gbogbo ẹnu jẹun. Iṣẹ́ ńlá kó ìjọba ìsúnkù yẹn sí yẹn. Ìbàdàn yìí, wọ́n bá ìjà ṣẹ̀dá ó. Ara sẹ́ẹ̀fì mo gbà fún ẹgbà. Wọ́n kọjá èmi lẹ́gbà. Ẹ máa pè mí lórí kí n máa kọrin kí n máa kó lọ. Mi ò gáwó sí ọ̀gá ọ̀nà àwọn àbí. Ara sẹ́ẹ̀fì ìhùn ló dẹ̀gbà. Lóko, alábí máa ń súnmọ́ àwọn olóko. Òṣèré máa ń sọ ojú àgbà. Aláwọ̀sẹ́ fi hùn lọ́lọ́ bá aláwọ̀sẹ́ fi hùn lọ́lọ́dún stéètì o wọ́n dáhùn sáláwọ̀ ẹjọ́. Ẹni tó ní gbogbo Nàìjíríà ní Fújì, Àyìndé Àṣìhùn kí wọ́n ní ọtímẹ́tì. Ẹbí kan náà Àyìndé wa gbogbo bíkí bí ibi Àyìndé wa dé. Àyìndé wa sí ìṣá ibi ìlẹ́gbẹ́. Aláwọ̀ máa lákà lẹ́kọ̀ọ́. Adára rẹ̀ sí lé mọ́ ọ̀nà lẹ́kọ̀ọ́. Àṣìf tó wá lè ayé ìhùbá lẹ́kọ̀ọ́. Ẹjọ́ lẹ́kọ̀ọ́ ni àti bàbá tó hàn síbi àmọ̀dé máa bá sì. Báyìí bọ́dà o, omi ṣeré òun bàbá. Owó yà Sunday. Adẹ̀túnjọ́ lẹ́kọ̀ọ́ ni ọmọ ọdún máa ń sìn wọ́n jọ ń gbọ́ àmì lẹ́kọ̀ọ́. Súnmọ́ wọn bá ń jà síbẹ̀ kí máa wọlé kí máa jáde o, ó ti tẹ́ mi náà. Ṣùgbọ́n ìlú ọ̀yàn, ìlú Ìbàdàn ọ̀táyé ló níbẹ̀. Bí ẹ bá wá ẹ tún máa jáde, àpò yín pẹ̀sẹ̀ wá jẹun, àwọn gan ń jẹun àti wá jẹun bí, a tún máa padà sí Ìbàdàn. Ìwọ tó bá ti dé Ìbàdàn, kó o yá ti. Wọ́n lè bá bẹ́ẹ̀ bá tún dẹ́mọ́ ìyá ni. Ọpẹ́ ni mò ń dúró dáwọ́ bọ́ọ̀sì. Tó lọ́nà àdúrà sí ìrùjúmọ́ ọ̀gá ni màá so. Lára sí olóṣèlú ọ̀pẹ.
ọpẹ́ pósì ọpẹ́ wọ́n fi máa sọ ẹ̀sán rẹ̀. Ìgbà tí wọ́n bá sùn tó bá sàbọ̀ mọ́ bàbá. Ẹni ọlọ́jà ń bọ̀ ọlọ́jà ń bọ̀. Oníkàlùkù ló lórí tiẹ̀. Olùkọ́ súnmọ́ lẹ́gbẹ̀ẹ́ ọba. Ẹ máa ń gbẹ́dọ̀ òṣùpá o. Máa ń gbẹ́dọ̀ òṣùpá mi sọ yìí o. Oníkàdúró kábà. Òṣùpá ni ká má ṣe dàbí ìṣùgbọ́n sórí wa o. Òṣùpá ọba orí ti dé. Orí ti dé. Mọ̀rẹ́ lé ìjọba sọ̀rọ̀ ó yẹ jẹ́ kájọ orin nígbà orin. Ó ń tẹ́ka gbogbo. Lábẹ́ ìrìn bọ́ nínú. Ọlọ́run tó sọ́gbàrà bẹ̀ tó ojú ọ. Ojú rẹ̀ ní ojú sáfẹ́ ìwọ̀n. Ẹ̀rí ọmọ nígbà ní ìdìbò náà ń kọ́ orin Bàzó. Bùbí torí pé wọ́n fẹ́ràn èyí. Òun àtọ̀rẹ́ torí wọ́n fẹ́ràn pẹ̀lẹ́. Aṣíwájú rẹ̀. Honorable Amodo, Honorable Aṣíwájú. Ẹ̀sìn wọn gbóòrò máa láìka àlàó dáadáa. Èyí pọ̀ lórí ẹ̀, torí kò fojú pa wá rí. Ọmọ tó bá sì ìyá máa kí dáadáa. Kábí mi nà láwó. Sulemana o. Sulemana àwọn kọrin kan. Adá ẹ̀rọ ní sílẹ̀ ìyàdí ajọ́ ìṣẹ́nà rẹ̀. Onídàpọ̀ ọmọ mi ó ní sílẹ̀ tó ń dábà ẹ́. Ó ń jẹun lọ ẹ̀kọ́. Ọmọ mi wá sí àjọ òpó. Aṣíwájú ìjẹ́mọ̀. Olówó ìjẹ́mọ̀. Aṣíwájú ìjẹ́mọ̀ pẹ̀lú olówó náà. Èyí Adé Sọ́yà. Aṣíwájú ìjẹ́mọ̀ àwọn Adé Sọ́yà. Àsìkò òkè ìyàmọ̀ yín kọ́. Ẹ̀yin àgọ́rẹ́ yín ẹ ti fáǹsì o. Láìpẹ́ ọwọ́ àrùn olórí aláàlú gbogbo ìgbà àwọn márùn. Olórí olóògbé oníwọ̀ olóògbé gbogbo ti jẹ́mọ̀. Gbogbo jẹ́mọ̀ mi o. Olúwo gbogbo jẹ́mọ̀ olórí olúwo ò ní jẹ́mọ̀. Olórí olúwo ní jẹ́mọ̀ tọ́jú rẹ̀ náà o. Gbogbo lọ́jọ́. Olórí olúwo gbogbo ọlọ́jọ́ ti jẹ́mọ̀. So, ọ̀rọ̀ búkì ẹ̀yin méjèèjì ẹ ti fáìn sí o. Ẹ̀ ń lo kọlájí ẹ ti fáìn sí o. Olórí ọlọ́jọ́ ẹ̀ náà. Gbogbo ìjẹ́mọ̀. Aṣíwájú ìjẹ́mọ̀. Aṣíwájú ìjẹ́mọ̀ ọ̀ṣọ́.